gbogbo bi kibi ti o ti wo video yi fowo gba ori re mu ko sare yara ba mi se adura yi peto iwo ori mi eleda mi gbogbo panpe okutaye de le fun mi nibi je ibi imu mi ori mi eleda mi mo je nko si gbogbo panpe ku ojiji taye de de sile fun mi nibi ti mo tin ta oja nibi ti mo tin sise iwo ori mi eleda mi mo je nbo si tori pe kini eranko to nwo yi ati ja ti mu re lo nwa ki lai mo pe omo araye ti de panpe fun sugbon ori ko yo ko lu panpe aye iwo to nwo video yi o ni lu panpe aye o ni lu panpe aye o aye o ni ri omo tomo tomo fi video yi fi ranse si gbogbo awon ololufe re gbogbo awon to sunmo ke yara kaka ke se ami adura yi mo si mo pe olorun o gbo adura re ise dawo ni ja bo si owo oku ojiji o nta o je ta mu la nwa ki o a mo ni pade ti o je wa tomo tomo taya taya tebi tara toko toko wa a ni lugbade aye o panpe aye o ni mu wa o gbogbo bi kibi ti won ba ti de panpe ku le fun wa bayi poro bayi la mo yobo awo ni ba won lu panpe aye o panpe aye o ni mu wa tomo tomo o a ni si je o a ni si mu a ni toju le mole fi video yi fi ranse si gbogbo awon ololufe re to sunmo patapata oro re yo si dayo.